ọlọ́dún ní mọ́dún ẹ̀bọ́dún bá pé nítorí oyin mọ tiẹ̀ nínú afárá tẹ́jọ́ lásì mọ tiẹ̀ nínú àpà. àyájọ́ ọjọ́ bí mi tó wọlé bí ìtànà títẹ̀rín tíjọ́ tayọ̀ wọlé ọmọ ọba Adémọ́lá Oyèkọ́lá lókùkù. àdúpẹ́ ọjọ́ ayọ̀ náà dìbànújẹ́ ọjọ́ kẹjọ oṣù kejì ti 2024 tó pé àyájọ́ ọjọ́ ìbí àwọn Eta-oko tó ti kò. ọjọ́ ń rè bí àná títa ayé Eunice ṣáájú Abraham Àrínọlá tẹ̀lé Emmanuel Kẹ́hìndé ló kẹ́yìn tọ́mọ fi bẹ̀ Eta-oko. Eta-oko nírèsé ọ̀rẹ́ mẹ́ta àtòdí ọ̀run wá. Eta-oko tó ti gborúkọ ní kété tí wọ́n ti dáyé adékílé oko pitimu apọ̀jọ́jọ́wọ́ káà ọ̀la. Eta-oko ló jẹ́ ká mọ̀ pé bínú bá konú inú kó tó kú àmọ́ gbẹni mẹ́ta ààyè tó wà á sì gbẹ̀ Eta-oko. Eta-oko tí kórìíre wá bá bàbá àfẹ́jú ọmọ tí jẹ́ ká yí ó ṣe yèyé lóore ẹni pẹ̀jì rẹ lọ́ba ọmọ ló ṣàgbére torí adé orí Eta-oko kò jọ ti gbogbo wọn. Eta-oko nírèsé tí kádé ọ̀rọ̀ wọ̀ dẹ̀dẹ̀ òtòsí. Eta-oko tó wọlé ọlọ́rọ̀ tó sọ̀rọ̀ bẹ̀dì lọ́kọ mẹ́ta ọmọ aládé mẹ́ta tí wọnú lùtìlùtì fún adé èèyàn ládé orí ìkíní àárín a sì dádé dẹ bí kẹta tí dádé wúrà tí tàn yanranyanran ọmọ mẹ́ta àrà ọ̀tọ̀ tí gbádé ọ̀là wọ̀yẹ̀wù. Eta-oko tí fẹnu ẹlẹ́gàn tí ń peni lágàn mọ́. Eta-oko tí fi gbogbo ọwọ́ ti ẹnu ẹni tí ń fọmọ́ yọni wọ̀sà ejò. ọ̀rẹ́ Eta-oko nìkan ló lè pẹlẹ̀ ta tí ò ní mójà wá. ń bọ́yẹ̀ òkúkú ju méjì lọ láyà àyà. Eta-oko ní bó ti ṣe já méjì ó ti dàjọ́ mu torí ikùn ìyá òkúkú pé méjì tó fi gbẹ̀ Eta-oko. ìyá tó bí méjì ní déjì rẹ̀ gbé bó bá gbé kan sẹ́yìn a sì gbé kan sápá. Eta-oko ní fọn rere káwẹ́ ni kóra ká tó gbé wọn. ọ̀rẹ́ mẹ́ta àrà ọ̀tọ̀ tó jọ wáyé pẹ̀lú ìmùlẹ̀. Eta-oko ò ṣeé dágbé àjùmọ̀gbé ńlá ń gbé Eta-oko òjòwú wọn ò lè jẹ̀kó tí jowújowú wọn ò lè jábẹ́. táyé Eunice Abraham Àrínọlá àti Emmanuel Kẹ́hìndé ọmọ ọba Adémọ́lá Oyèkọ́lá lókùkù. mo ní bẹ́yìn lára abú aró ara àgbọ̀ngbẹ ara odò màsíndẹ ara odò màsílẹ̀kẹ̀ ẹ̀yìn lára odò màtọ́lá ní ọmọ ọba olókùkù. ọmọ mẹ́dùn láti tó gbọ̀tì kankan á sì rẹ̀ ò gbẹ gọ̀dọ̀gbòjì olárànsìn omi òbúkú ń sẹ́ sí ọ lẹ́nu. ǹbálà má dèrè ǹbálà má dòtò ǹpòrò ǹbálà má ti gbẹ́dẹ̀ ẹrú ṣáájú nílé bàbá tó bí yín lọ́mọ. Rúkẹ́yẹmí ọmọ ẹlẹ́yẹléere èpè òjà mọ́kọ́ ọ̀rọ̀ tìn. kàkà kékeré ọjà níjàbẹ́ òṣòlú. aṣọ bàbá yín adúdú kẹrẹrẹ bíi kóró òsìn. orí arẹ́ àgbésúre abijọ́ ràn lójú àgbo. ìṣẹ̀sùn mo kọ́wẹ̀ ń ò kọ́jọ́ mo kọ́jọ́ tán ijó ń yọ mí lẹ́nu. ẹ̀yin lọ́mọ pápá ńlá tí ijó ráúráú. àgbà tí ń sáré inú ẹ̀ kan ò sásán bí nǹkan ò lé bàbá yín a sì máa lé nǹkan. ẹ̀yin lọ́mọ aṣòrógùn bíi igi ọ̀bọ̀gọ̀. ìṣẹ̀sù ará odò ọ̀rọ̀. ọmọ olóòrọ̀ tó rọ́jọ́ sí é. ọmọ òpópó ọ̀làdìlé. ọmọ akérèfọ́basú ọlá ń bẹ. ọmọ àìbílẹ̀ ọmọ àwa àyèjà. ọmọ arábàràbà àdí àràbà. bàbá yín ló bímọ mẹ́ta tí mẹ́tẹ̀ẹ̀ta sì jọba. olókùkù ọmọ aré oníjàbẹ́ ọmọ aré eléǹdé ọmọ aré iṣẹ́ làárẹ̀ léǹdé tó débẹ̀ tán tó sì fọba jẹ. ẹ̀yin lọ́mọ òkè lẹ́yìn bí ògbógbó ọmọ arábàràbà àdí àràbà. ẹ̀yin lọ́mọ olókùkù ọmọ alára olókùkù ọmọ ajérò olókùkù ọmọ ọ̀ràngún sẹ́kòsẹ́kò ọmọ alára ahunṣọ́hunṣọ́ ọmọ ìṣẹ́sẹ́bọ bíi kódò mọ́gbẹ́ ìkòrò sẹ́bọ bíi kódò mọ́fà àti sí àtìkòrò làámújọ ńlábọ́dún bá pẹ́ nílé Rúkẹ́yẹmí ọmọ ẹlẹ́yẹléere Eunice Abraham àti Emmanuel ọmọ ọba Adémọ́lá Oyèkọ́lá lókùkù. a kì í kásẹ̀ láì gbó ẹ ò ní wọ̀ tògótògó ọdọọdún ní sápọ́ rúwé gbogbo ìgbàlá ó mọ rí yín dunnú. tá a bá fárun orí yíyọ ní tó yọ ẹ ó yọ dọ̀tá lọ bọ́wọ́ tí yọ gbọgbọgbọ́ jorí. ara kì í ní ọ̀gẹ̀dẹ̀ padò ẹ ò ní mọ̀ nira léwe ẹ ò sì ní mọ̀ nira lágbà. dádì àti mọ́mì yín ni wọ́n ní Eta-oko lágbára Elédùmarè ẹ ó ṣàmọ́dún o.